Adùn ohun ìdùnnú lètò ìgbéyàwó jẹ́ o. Ohun rere ni láti gbé kí ìdílé méjì parapọ̀ wá dẹyọ ọ̀kan ṣoṣo. Rẹ́gí ló ṣe rẹ́gí o, ìfẹ́ ti pàdé ìfẹ́ o. Ètò ìgbéyàwó láàárín àwọn ọmọ wa Olúwaṣeun àti Cosmas. Èyí ni ẹbí Chief Deacon and Mrs. Babalola àti ẹbí late Mr. and Mrs. Nwankwo fi ń fi tayọ̀tayọ̀ ti dùnnú ti dùnnú pé tónílé tàlejò ẹbí ọ̀rẹ́ òun ojúlùmọ̀ síbi ìgbéyàwó àwọn ọmọ wọn engagement ceremony èyí tí ó wáyé o ní ọjọ́ sátidé 31st of January 2026 ní déédé aago 10 àárọ̀ lẹ́tọ̀ ìdáná ọ̀hún o. Venue Event Center opposite Federal Ministry of Agriculture Complex Oda Road Àkúrẹ́ Ondo State. Ọkọ ìyàwó dákun bá mi ṣètọ́jú aya fàyàmọ́ra orí ló jẹ́ òní dìrù láéláé o lọ́lá ọlọ́run ọba mi òkè ohun tó fi ṣètọ́jú aya rẹ kò ní wọ́n. Ǹlẹ́ o ìyàwó ọ̀rọ̀ mi kàn ọ́ o ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ṣètọ́jú ọkọ bọ́kọ ṣeré fọkọ mọ́ra Olúwaṣeun ṣe ti bí fọkọ lásìkò. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù ilé ọkọ á tù ọ́ lára ọmọ wọn ní ìlú Ìjẹ̀rò Èkìtì ńlẹ́ o ilé ọkọ á san o ojúlówó ọmọ Ìjẹ̀rò Èkìtì ńlẹ́ o ọmọ Chief Apelua of Odòòyè Ìjẹ̀rò Èkìtì ìwọ lọmọ wá ọmọ ẹkùn láàfin ọmọ èjì ó ọmọ orí òmò ọmọ aláwùrẹ́ ládọ̀ ìwò méjì ọmọ aláwùrẹ́ ṣànlélẹ́gúta ńlẹ́ o ọmọ apòdùbòkè ó dájú pa ní gbègbè Ọ̀ṣun ó pa méjì méjì ọkọ Àjọkẹ́ ó péjì tán ó tán ọkọ onílé ọlámọ̀ dákọ̀jọkọ̀jọ ẹni re ọmọ olórí òrò ni mò ń kí o ọmọ olódì Ìjẹ̀rò mọ́ dákọ̀jọkọ̀jọ ẹni re ọmọ ibi àjòjì kì í yún ọmọ òyìnbó ìwárọ̀ ọmọ abáwájẹ màsà ni mò ń kí ní gbèjè gbẹjọ ọmọ ọ̀rọ̀ṣẹ́ nìkan má yọ̀ ó dání lójú bébí agbára ló wá fi kọ́ ni ilé ọkọ rẹ̀ á tù ọ́ lára kò ní gbóná mọ́ àtọkọ àtìyàwó ilé ayé yín á túbà á túṣẹ́ ẹ̀ẹ́nì tẹ́ ẹ̀ẹ́nì tí ẹ̀ẹ́nì ṣílẹ̀tẹ̀ ìdágìrì kankan kì í jámọ́ lẹ́yìn ejò èèwọ̀ ni a kì í gbọ́kú ọkọ a kì í gbọ́kú àdá àtọkọ àtìyàwó ikú tó yáwọ́ kò ní pa yín o dandan ni kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ wá fọwọ́ pẹ́ ewu kẹ́ ẹ fèrèkì jóbi fún ìlàáfin iṣẹ́ tí mo jẹ́ kì í ṣe àdájẹ́ o gbogbo àwọn àbúrò bàbá ìyàwó ni wọ́n rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o ni wọ́n pé ìgbà yín á dalẹ̀ kò ní dàálẹ̀ lọ́lá ọlọ́run ọba mi òkè mo bá wa pé talákéwé àrà tí ń pèdè àrà Olúwatóyìn Kúpolú ìdáàmọ̀ sí fún ìlàáfin ni abọ́lódé fẹ̀ lójú ni wá o ayẹyẹ ṣáà níṣẹ́ tiwa.